ne buku ne wolu ah ale ka da Jesu iwo lo iru wa lawo bora ikora won ti lai si mi ba ni si abi ki mo gwada ko lo mo ja ran fe se si ni o ola n bo ti ma ti gbe bora se pe ni si si we ni mu o ba ni ara o ko je pe ito ri buruku na ma ri jo owo le ma ti ya ma ri jo ito wo ri na ma ri jo ka kiri adugbo ito ti wa kan bubu won lai bile eni ka forun ro iwo lo ti mo ti ru dede ti mo ti kan duro ti mo ni n gbona ta fuji mo nlo ah ari ba mu mi ti mi ti ba mi po a fi wi lori mi lai se to alaboyun olohun mo n gbo o ye ki bora lo saye wo ti e gboro mo toru to bayi ko lo je pon ti ko kolera olohun mo n gbo ito kan du ki bora e ma lai so kankan lara lo.